Tiwalade ọmọ àlùkò. Tiwalade ọmọ àlùkò. Àṣàbí o, Tèmítọ́pẹ́ mọ̀rẹ́ o. Tiwalade ọmọ àlùkò. Tiwalade ọmọ àlùkò. Àṣàbí o, Abíọ́dún mọ̀rẹ́ o. Ìbálòdé tòní o. Ẹ̀sà tó ló gbé mo rí ìbà fọlọ́wọ́n ọba, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run. Ìbà alùkóso ọlọ́fà ẹgbẹ́ ìjàlùbẹ̀bẹ̀ ọlọ́fà ẹgbẹ́fà. Ìbà lọ́wọ́ àlùkìrìjì jẹ́ ọlọ́fà ẹgbẹ̀dínlógún. Ẹ̀bà kálásàbí adé tí sọjọ́ òbí lóní o. Tiwalade àlùkò tí sọjọ́ bí lóní kórí jẹ́ òpẹ́lẹ́ ayé kó tágbàlagbà á ṣe. Ẹ̀yin ó ṣọdún owó ó ṣọdún iyì lọ́lá Elédùmarè ọba. Ìtàbẹ̀ ni akéwì. Tiwalade, Tiwalade, Tiwalade wá ṣàmọ́dún. Tiwalade, Tiwalade, Tiwalade wá ṣàmọ́dún. Abíọ́dún, Abíọ́dún, Abíọ́dún kò pẹ́ láyé. Adéṣeyì Kẹ́mi kò pẹ́ láyé. Tèmítọ́pẹ́ mi wá ṣàmọ́dún. Bàǹkálá Àṣàbí adé tí sọjọ́ òbí lóní o. Adéṣeyì kẹ́ o, ṣó ń bẹ nínú ilé ní àbúrò òde. Ilé ló bá wà ní owó òde, ẹ̀yìnkùlé ló bá wà ní owó òdẹ̀dẹ̀, yàrá ló bá wà ní owó kọ́kọ́ lé o. Òní ní sọjọ́ bí rẹ̀, ọjọ́ tí bàbá bí ọ̀sáyé, ọjọ́ ọmọ bí ọ̀sáyé. Òní fọdún eléyìí ṣàṣe mọ́. Mọ́mọ́ bínú pé mo bá ọ láyé, mo pe ọ ló kọ. Ó kọ́ là ń pe ládéládé, ó kọ́ là ń pe joyè láàfin ọba. Mo sún wọ́n bá níwọ̀n gbèje gbèje gbèje. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Àrọ́bá fi lọ bá ń pa, kàkà kí n rọ́bà fi má di mọ́kùn ẹ̀sìn ọba. Ẹ̀sà tó ló gbé mo débi ara òde ògbólúkẹ́. Àṣàbí adé tí sọjọ́ bí lóní o. Àṣeyí sàmọ́jọ́ ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Mo lẹ́mìí mo rí kí láwọn bàbá ńlá bàbá tó gbé bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀. Ẹ̀rọ wa mọ bọ̀kúnrẹ́ mi, mọ bọ̀kúnrẹ́ mi. Ìjẹ̀ṣà mọ bọ̀kúnrẹ́ mi o. Ìjẹ̀ṣà òṣèré o. Àóye Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí. Ẹ̀rọ wa mọ bọ̀kúnrẹ́ mi o. Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro. Kárí ọ̀ràn, kárí ọ̀ràn o. Má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro, má bàjẹ́ ṣàṣòro. Kárí ọ̀ràn, kárí ọ̀ràn o. Má bàjẹ́ ṣàṣòro. Àṣàbí adé o. Ìjẹ̀ṣà mọ́dù ọmọ apá ànàdà. Ǹlẹ́ ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ihò kékèké lọ́sọ bàbá yín lóde ìgbàjọ. Ẹ̀gọ́dọ̀ tí ẹ̀mí lásán òde Ìjẹ̀ṣà. Èyí ọba rí lọ́jà ni ọ̀rá wá fún mi. Kí ìróhùn mú jólóye. Ìjẹ̀ṣà bẹ̀ ní onílẹ̀ òbí. Ọmọ ewé kan la ajá sowó. Bẹ́ẹ̀ já kan ẹgbà akàn. Bẹ́ẹ̀ já méjì ẹgbà méjì. Bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbà mẹ́ta. Bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbà mẹ́rin. Bẹ́ẹ̀ já márùn ẹgbà márùn. Bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbà mẹ́fà. Bẹ́ẹ̀ já méje ẹgbà méje. Ìjẹ̀ṣà tó já mẹ́wàá ló mẹ́rọ wá pé olókun àdó ọmọ olódòdẹ. Ìjẹ̀ṣà mọ́dù ọmọ apá ànàdà. Ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ́, ọmọ olóbì kan wọ́wọ́ tí rí wọ̀. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sápò ẹni, èyí tí ó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú igbó. Ọmọ ẹranko búburú aró òmùjẹ nínú ilé àwọn bàbá, nínú ilé àwọn bàbá, nínú ilé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà rẹ̀ Àrógùnyọ̀. Ìjẹ̀ṣà rẹ̀ Àrógùnyọ̀. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ bòkúnrẹ́ mi. Ìjẹ̀ṣà rẹ̀ Àrógùnyọ̀. Ìjẹ̀ṣà rẹ̀
olóbì jẹsà òsùnrẹ́ ọmọ olóbì ìṣẹ́fà ìjẹsà òsùnrẹ́ ọmọ olóbì ṣẹ́ndínlógún lé ọwá ṣébí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni Àṣàbí adé Àṣàbí owó Àṣàbí ọlá o Àṣàbí tí sáláì tètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ wọn ò ní kí ọmọ òun ọmọ ṣàdúrà fún ọ ni àṣẹ ìṣàmọdún káláyé lẹ́dùnmọ́rẹ́ ọba ẹ tó bá lò ní pẹ́lẹ́ ayé ọmọ mẹ́wàá rẹ̀ yóò fìdí ikú àpá méjì akẹjọ àrùn àṣẹ méjì akẹfà sọgbọnà wá ṣe méjì akẹrin lùkúlùkú àpá méjì akẹjì ṣùwárí méjì tó kún kọ́mọ́ lómi àgbẹ̀ wọn lọ mú wá lè pè kọ ṣe bá dùn àní ẹni tó bá ròbí sí ni ká fi wọn lẹ̀ fọ́ba mi Èdùmàrè tó ṣẹ̀dá gbogbo wa Àṣàbí adé ojú rẹ̀ oníríbi lílọ bíbọ̀ rẹ̀ kúkú ní bọ́mọ aráyé nínú onírèlẹ̀ ó sì mọ́gá ní. Tiwalade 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 wàṣàmọ̀dún Tiwalade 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 wàṣàmọ̀dún.